ẹ káàsán bàbá. ilé o sálàfíà lọ wà. àdúgbò ẹ bàbá. ṣó ṣí tí mo rí ọ. bàbá kọ́ mọ́ bá a sí náà ni. kí nìkan o. ní mọ̀ pápá láàrin ilẹ̀ wa mo ti ń pè yín káàkiri. mo ń ṣe nǹkan kan lọ́wọ́ mẹ́rin. kí wàhálà bíi ti bú ẹ̀wẹ̀. ìyá ti jẹ mí. ìyàwó bíi ti bú ẹ̀wẹ̀ ìyàwó gbọ́dọ̀ jẹ́ olójú àwa yìí mọ́. ọmọbìnrin kan ló bíyà jẹ mí. ọmọbìnrin fìyà ọ̀fà jẹ wọ. bọ́ọ̀sì rẹwà tó yìí. ṣe é rọmọ lóòótọ́ òun lọ rẹwà ju gbogbo àdúgbò wa ẹgbẹ́ gbogbo èèyàn máa ń lékè fúlé àmì èmi wò pé tí mo ní bàbá ń gbẹ̀jọ́ bó ti ẹ̀sẹ̀ kan pé ó yẹ kí n lè là ń bẹ̀. Jesus is Lord. ọbẹ̀ sí kínú. mo fẹ́ mọ tí n ga sáré. ọbẹ̀ wọ̀ yá mà pọ̀. ọbẹ̀ wọ̀ yá mà pọ̀. ọbẹ̀ wọ̀. ọjà wọn náà dé nǹkan wò. ifá gan sọ̀rọ̀ ń parẹ̀ tó o bá ṣe kò lè wọ́n. kí n bá sọ. ó ní òbò àwẹ̀ lé palisa ó de ní òbò àwẹ̀ lé palisa ó de jì ní bá di sùn ariwo ẹkún a máa tán ọkùnrin téèyàn bá ọkùnrin àdúgbò bá wà jábàá sí báyìí ariwo ẹkún báyìí yóò máa tẹ̀lé wọn sọ. ṣé ìbá ga mọ́ ti ń ga sá ìbá ti ń ga sá o. ẹ má bínú bàbá. gbé faga o. ẹ mo gbé faga mo bìrù yọba. kí ló wá ní ọ̀fẹ́ kí n ṣe fún ní pàtó báyìí. àní tí mo fẹ́ wí ò tẹ̀ jẹ̀ kan lọ kí n látọ̀ ń bọ̀ rẹ̀. ọkú oríire àtíkè kan wà tí ń parí fún ọ ní ìsìn á pè ní tọ́ba ilé fi kàn án títọ́ ọba ní kó sí ní ọ̀sìn bọ́ọ̀lù ọ̀fẹ́ bá sùn lẹ́ẹ̀mẹ́wàá yọ sí bọ́ọ̀lù ọ̀gùn àfi tọ́ba rẹ̀ wọ́ fún aláàrẹ̀ dúró dáadáa. olùrẹsì wàdé sí mi ní mọ̀wọ́ ẹ̀rà ìjìdé àwọn ni wọ́n ta ìkòkò nífà adé afúládì tí ìsìn òun gbàjá mẹ́rin kó ládé fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ́sẹ̀ òjò tí ládé bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ ẹran ńlá ní fi jẹ àti kí ọ̀hún dà. mo fọ oògùn rí abẹnugbọ ògbò. bàbá ẹ má bínú ṣé mr ladi náà ló sáré gbá tí kì í wálé. ládé bíi túbọ̀ ẹ̀wẹ̀ adé afúnládì tí sún ògbó ọlọ́wọ́ bẹ́ẹ̀ ọ̀bọ ní jẹ́ bẹ́ẹ̀. èmi rò pé mr ladi bàbá olójú gò ni. sábẹ́ máa ń kára ọ̀tí ọ̀fọ̀ ní sọ́bẹ̀ pàṣẹ ayé ni. olórí burúkú ọmọ ẹlẹ́nu pọ̀npọ̀n. ẹ má bínú. ó ti wù àyè. má sì lo oògùn àti tèbó ṣe wà yìí. má rù lo oògùn ẹ o. báwọ̀ funfun bá wù ọrùn ọ̀wọ́ tọ́ba ilé fi pa ọwọ́ ẹnikẹ́ni tọ́ba fi kàn yóò máa tẹ̀lé ọ ní. ẹnbí ó burú dé tọ́ba fi pa ọ́ tọ́ba fi kàn mí máa tẹ̀lé ọ. pé bẹ́ẹ̀ ṣe wà yìí tí mo bá láti kéde ṣe yìí kí n fi tí mo fi kàn yẹ́ máa tẹ̀lé kí. bàbá ọ̀gá ẹ̀ lè ṣe ẹ̀ wò ẹ̀jẹ̀ tẹ̀sẹ̀ mi kí n kàn ṣe ra fi pa ọwọ́ kí n fi. ọ fi kàn mí. kí n tẹ̀sẹ̀ mi. ọ̀fẹ́ fi kàn mí. mo kàn fẹ́ sọ. Jesus is Lord. ọ̀pọ̀lọpọ̀ má jẹ́ orí. kí ni sà. tọ́ọ̀ fi ní pátá ayé ni. ẹ má jẹun pàtó. ọ̀fẹ́ sórí ibú. ìfẹ́ sórí ibú. ọ̀fẹ́ ibú kọ́ mi lẹ́nu gbọ̀ngàn. ẹ má bínú. lóògùn ọ̀fẹ́ o sáàkì o. ọkà gbáko nu. ọ̀nà náà làwọn ọmọ wa báyìí tasify ọ̀dà ni ó dìlé wa báyìí tá a bá dẹ̀ tètè rí a máa gbọ́ kàdà má bẹ̀rẹ̀. Jésù. ìfẹ́ ti tán. máa ń tẹ̀ pẹ̀lú ẹ̀dọ́. ìfẹ́ ti dá. Jesus is Lord. wà ní sùúrù rẹ̀. And I tell you, Apostle, we hear of this. I will tell Apostle about this. This is what you want to lose your life. tó bá délé tó mú lò rántí ọmọ òwúrọ̀ àbí ìran. bàbá bàbá o kí ló ṣe bàbá o kí ló dé. ìdúró wí náà rè ọmọ etí mi ti gbọ́ ọmọ ojú mi ti rí ọmọ etí mi ti gbọ́.
lọ́ọ̀kan mi olólùyàwó mi ni lọ́gán tó gbọ́ ìró